mọ̀ tó kó ilé mọ kára lé o. ẹ kú dédé àsìkò yìí. ẹ̀rì wá mo kérò ọ̀nà. gbogbo ọmọ Yorùbá pátápátá. ọmọ kóòtù òjì bí. àmọ̀ tó kíra wa káàbọ̀. àjíire bí o. oríkì Yorùbá nìyí. oríkì Yorùbá. ó là ń lọ lórí. oríkì orílẹ̀ wa. èdè Yorùbá dùn mọ̀rìn mọ́rin. Ọlọ́run ló fún wa. àṣà Yorùbá wuyì púpọ̀. ẹ má jà- ẹ jẹ́ a jọ gbé e lárugẹ. Gẹ́gẹ́ mi gbé ni. oríkì orílẹ̀ Olúgbọ́n. Ẹ. náà làkàndá fẹ́ lọ lónìí. ẹ̀yọ́ ọmọ Olúgbọ́n. jẹ́ni àgbẹ̀ ọmọ ọba yàmù. ọmọ bá. Olúgbọ́n àgbẹ̀ ọmọ olè lọ́sì. Ẹ. jẹ́ni àgbẹ̀ obìnrin ọ̀pọ̀n tí a jagun. Káàsì. ọmọkùnrin lásì àṣẹ ibẹ̀. Ẹ. ẹ̀yin lọmọ ojú oró. Ẹ. kò jẹ́sẹ̀ yọ wọmi. Kò jẹ́. ẹ̀yin ọmọ ọ̀kẹ́rẹ́. Ẹ. kò tètè jómi ọba ó tòrò. Bómi ọba- bómi ọba bá tòrò. kí la fi bọ́ bà. jẹ̀ní àgbẹ̀. Ká tó bọ̀ sùn. kí làbá mú bọ́bà. Ẹ. èmi làbá mú bọ̀ Mo sùn. wí bẹ́ẹ̀. kí làbá mú bu ajagun tẹ́rẹ́rẹ́ ojú ogun. Àbí? jẹ̀ní àgbẹ̀. Jẹ̀ní àgbẹ̀. ọmọ ọba tó ṣe lèlè. Ẹ. ẹ̀yin lọmọ bàtà òní kọ́kọ́rọ́. Mo ní o. ìrèlúgbọ́n. Ẹ. ọmọ gángan òní sáwóró. Mo ní o. ọmọ ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣeé fọ̀ pẹ́lú. Ká tó bẹ́ẹ̀. ọmọ gamugamu ò ṣeé lu bẹ̀m̀bẹ́. Yes. ọmọ Olúgbọ́n àgbẹ̀. Ẹ. ọmọ ọba yàmù. ọmọ bá yà. ẹ̀yin ò lè búra pé ìbọ́ bàtàn. ẹ tó bẹ́ẹ̀. kí ni pé ẹ̀yin kò lè gbọ́n. Ẹ. lọ́ba gbèsè. Ló gbèsè. ojúde bàbá yín lọ bá lọ. Ẹ. ẹ̀yin lọmọ lálúbí. Ẹ. mọ̀sán rẹ̀rẹ̀ wá pinni. Yes. ọmọ ọdẹ tí mojú oró. Yes. ojú oró ọ̀jẹ̀sẹ̀ olóńgó tó mi. Ojú tó mi. ẹ̀yin lọmọ erin fìdíyàká. Ẹ. erin fọwọ́ láyagi. Yes. ọmọ olúdòsùnmọ́. Káàbọ̀ Àkàndá. bẹ́ẹ̀ bá rìnrìn lókè odò. Ẹ. ẹ mọ̀ mápó. Ẹ má mú ẹ o. mọ̀ mọ́fà Kí rárá. ló fẹ́ fi sùn? bàbá olúdòsùnmọ́. Ẹ. ńlọdẹrin tí ń bẹ léwò. Ó ní o. ọmọ erin méje. Ẹ. ńlá kí bàbá tó gbé yín lọ́mọ. Yes. ọmọ imú erin. Ẹ. kò ṣeé mọ́ palẹ̀. Good. ọmọ ìtọ́ erin. Ẹ. kò ṣeé bù sọ́bẹ̀. Ká tó bẹ́ẹ̀. ọba pẹ̀lẹ́. Ẹ. ọmọ erin fìdíyàká. Yes. ọmọ erin fọwọ́ láyagi. Ó fi- ọmọ erin sì báyà. Ẹ. ọmọ erin fọláyan. Ó fi yan o. ọmọ àjànàkú bẹ̀rù bàǹbà. Bàǹbà, bàǹbà. bẹ́ẹ̀ bá sì tún rírin lókè odò. Ṣé ń gbọ́? bí ọba sí bàbá olúdòsùnmú ti ń regbó. Rere- àṣẹ bàbá fásúnbọlá ti ń regbó ẹkún súnmi. Ẹ̀wọ̀n. ẹkún súnmi ọ̀jẹ̀ àkágbó àjẹ́. Ó jẹ́. ẹ̀yin lọ́mọ ògbójúlóògùn wẹ̀gbó àjẹ́. Ẹ̀. bẹ́ẹ̀ ni jẹ́jẹ́ lalágbó ń kàgbó rẹ̀. bẹ́ẹ̀ ni náà. wọ́n ní jẹ̀ní àgbé. Ẹ̀. dákun má ṣe wàgbó. dákun o. jẹ̀ní ní Kí ló sọ? àfi bó ń sáwàgbó. ẹrú ilé Olúgbọ́n bẹ jẹ̀ní. Ẹ̀. kọ́ má ṣe wàgbó. Kó má ṣe wàgbó. ìwọ̀fà ilé Olúgbọ́n bẹ jẹ̀ní. Má wàgbó. pé kọ́ má ṣe wàgbó. Dákun dábọ̀. jẹ̀ní àgbé. Kí ló sọ? ó ní àfi bó ń bá wàgbó. Yóò wàgbó dandan. jẹ̀ní wàgbó tán. Ẹ̀. kó tó dalẹ̀ ariwo sọ. Káàsà. nílé bàbá Olúdòsùnmú. Ẹ̀. ènìyàn tó ń gbẹ́lẹ̀. Ẹ̀. ní pòkúmọ́. Ní pòkúmọ́. ẹni tí ń sọkún nílé bàbá Fásúnbọ́lá. Ariwo lásán ni o. ariwo lásán lolúwa rẹ̀ ń pa. Mo wí bẹ́ẹ̀. ọmọ òkú gbè ní kòtò. Ní kòtò. ariwo yé lókè. Ẹ̀. ọmọ ògbójúlógún. Ẹ̀. sọmọ àjẹ́kù. Bá ti sọnù. ọmọ àjẹ́ ń sunú. Ogún pọ̀. ẹ̀yìn ń sùn fún. Ẹ̀. àjàwẹ̀yìn Ẹ̀hẹ́. ló ti mú jẹ̀ní wò mí. Lọ́dọ̀ ọmọ. ogun ojoojúmọ́ Ẹ̀. ló mú lè gbọ́n sú mi. Ó mú sẹ́mi náà. ọba kọ̀ ọba òṣègùn. Kò sí- òrìṣà òṣèǹgbò ló sì dábọ̀. ajagun gbológbọ́n eléńre. Eléńre. ẹ̀yin lọmọ Olúgbọ́n tí mo kú abẹ. àpòyèkálé. Ẹ̀. aládọ̀dọ̀ ràn yín ràn Ràn yín. yín, ràn yín. ẹ̀yin lọmọ erelú abẹ. Ẹ̀. èmi gbọ́njú. Ẹ̀. mo mọ olóòlà tí sákẹ́kẹ́. Èmi náà mọ̀. èmi gbọ́njú. Ẹ̀. mo mọ olóòlà tí bàbàjà. Ó tún bàbàjà. n ò gbọ́njú mo olóòlà tí kàtẹ́lẹ́wọ̀. Èmi náà. ìgbà tí mo jí mo bálà lọ́ọ̀mẹ́. Ẹ̀wọ̀n. ọmọ erelú abẹ. Àmọ́ bó ṣe ọmọ débẹ̀. ọjà mẹ́ta ṣe é ná. Àhán. mẹ́ta ò ṣe é ná. Sáwo. báyìí ni wọ́n tó ń kí Olúgbọ́n. Ẹ̀. ọmọ bọ́bá dòní. Ẹ̀. máa nájà ọfà. Èmi náà ná. bọ́bá dọjọ́ alẹ́. Ẹ̀. ẹja ná tatari. Káàsà. bọ́bá sì wá dàárọ̀ ẹ̀wẹ̀wẹ̀. Ẹ̀. ẹja nájà tọrun lójú ogun. Ẹja ná. ọmọ bọ́bá sì tún yá. Ẹ̀. kánájà yire. Ẹ̀. bọ́bá dàfẹ́ mọ́jú. Ẹ̀hẹ́. káná tì ségun. bọ́bá dọjọ́ ogun. Ẹ̀. káná tapo wẹ́rẹ́rẹ́. Ẹ̀. bí wọ́n bá ń kìyìn lọ́mọ olè lọ́sẹ̀. Ẹ̀hẹ́. Olúgbọ́n tó bí yín. Ẹ̀. ọ̀gbá sọ bẹ́ẹ̀ ni ọ̀gbẹ́ wù. ìgbà tó Olúgbọ́n jagun. Ẹ̀. tó mú obìnrin lẹ́rú. Ẹ̀hẹ́. bàbá yín bá sọ ẹrú tó mú daya. Ẹ̀. ni wọ́n fi ń kìyìn lọ́mọ olè lọ́sẹ̀. omidan Ìjẹ̀ní. Ẹ̀. ló ti mú Ìjẹ̀ní wò Ló ti mí. mú wò mí náà. arúgbó ibẹ̀ ló ti mú lé gbọ́n sún mi. Ai. Ìjẹ̀ní àgbé. Káàbọ̀ Àkàndá. ní bàbá Àjàyí Ògìdì Olú. Ògìdì Olú. oníkànga àjípọn. Ẹ̀. òbómi òṣùrù wẹ́dà. Bá ti wẹ̀ nù. ẹni Àjàyí gbègbègbè tí ò lè pè tó. Ẹ̀. egunnagun ní gbé olúwa rẹ̀. ìgòǹgò ní tó gbé olúwa rẹ̀ lákìtàn. ọmọ òrìṣà fáyọ̀. Ẹ̀. jìgíjìgí. Ẹ̀hẹ́. kò já sídìí sápá. Ẹ̀. ọmọ agbọn ilẹ̀. Ẹ̀. ṣé fìtòfòjà. Ẹ̀. ẹ̀yin lọmọ Olúgbọ́n tí ń jajá. Tí ń jajá. gbá ìrègùn ní fọ́. ọmọ alápà tí ń jẹ jòǹjọ̀hún. Ejò. ìpínlẹ̀ Ìkòyí. wọn ò gbọ́dọ̀ jòkété. Ẹ̀. ẹni ọba jẹ́wú bàbá rẹ̀ lọ́jẹ́. Bàbá ẹ̀ ló- ẹ̀yin lọmọ olówó làtí sákẹ́kẹ́. Ẹ̀. ẹ̀yin lọmọ olówó làtí bàbàjà. Tí bàbàjà. iye kan ìyàwó Ògún. Ẹ̀. ọmọdé ìbálá. ìrèlùgbọ́n. Ẹ̀.
ọmọ ọba yaya ní pápá oko Káàsà. tẹlẹkùn níjù ńlá kí odò ọba ọba kan ọlá ní òjòkó kó ìwọ àtẹlọ orin tọba ṣe fólùwò kò ní gbàgbé láéláé ẹ̀yin lọmọ ọba tí í jẹ itú funfun ẹ̀yin lọmọ ọba tí í jàgbó funfun Àwọn ni o. bọ́dún bá dun nílé olúwa àtẹ ọmọ ọba tó ní ẹrú dúdú ọmọ ọba tó ní wọ̀fà pupa èrò ìwú ọmọ ọba ayàmọ̀ Ọmọ ọba yìí. òrìṣà òsì ń gbolo sí dábọ̀ Àwọn ni o. ajagun ń gbológbó ilé rin Àfọ Àkàndá. àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Balógun ọba nílẹ̀ kí yìí. èdè àti àṣà yorùbá ọmọ bá wọ́ mi Ó la fi ṣe pàtí. òun náà lọ jẹ èmi lógún o Kẹ́kẹ́ mi gbé. láìkí péjì mi lórí Facebook Facebook. àkàndá ọ̀rọ̀ Awíkonko Awíkonko. bẹ́ẹ̀ tí ń láìkì ni ẹ máa fọ́lò ìyẹn lórí Facebook Kí ẹ lè mọ̀ gbàtà bákan mú náà wá. lórí Instagram bákan náà lórí Telegram bákan náà lórí WhatsApp Pátápátá. ẹ subscribe sí àwọn channel mi àkàndá ọ̀rọ̀ Awíkonko Awíkonko. ẹwà èdè Yorùbá TV fún àwọn àyọkà olóyin lọ́lọ́kan ọjọ́kan Lọ́dún mọ̀ọ́mọ́. akọ́mọlédè Yorùbá TV òwe Yorùbá TV níbi tá a ti ń sọ ìtumọ̀ òwe Pátápátá. àwọn ìtàn tó bí òwe Tó mú òwe wá. bákan náà ni oríkì Yorùbá TV Ewu o. níbi tá a ti ń mú oríkì wá lọ́lọ́kan ọjọ́kan Ibẹ̀ lẹ́wà yìí. bákan náà ni ìkórìtà kò yé mi níbi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbìn Ìṣẹ̀lẹ̀ tí ń gbọ́sọgbánù. ṣẹlẹ̀ ní dúníyàn Láti sọ díwọ̀n ayé wa. gbogbo ẹ̀ fáǹfààní gbogbo wa pátá ni Pátápátá. gbogbo ìran Yorùbá jákèjádò àgbáńlá ayé Àyíkédè yìí má pa ẹja òun. gbárùkù ti èdè àti àṣà Yorùbá Àjọṣe. Ọlọ́run ọ̀ràn wa ṣe Àmì ẹ̀ o pọ̀. a kì í wá ṣe é mọ̀ ó wù yín ẹ fẹ́ ran àwọn ètò wa lọ́wọ́ tàbí ẹ fẹ́ràn oríkì orílẹ̀ yín ẹ sì fẹ́ ká kó jáde lọ́pọ̀ yanturu Ká kó yẹyẹ jáde. bóyá láti pín fáwọn ọmọ ìlú yín ọmọ ọjọ́ mẹ́jọ. tàbí àwọn tẹ́jọ́ ń jẹ oríkì kan náà Abẹ́fẹ́ ṣe kalẹ̀ fọ́mọ. àkàndá lè ṣe ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp Phone number. +1 937 969 02 57 +1 937 969 02 57 èdè àti àṣà Yorùbá ò ní parun Alákò nígbà. àjò wa ṣe o. Àṣẹ o.